for every home. Ète èṣù ni láti da ìdílé rú, àwa la ò ní gbà fún. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, yóò di ìdílé wa mú. Today we are going into another topic entirely. We've been talking on how to salvage our marriage, how to salvage our marriages. But today, what does it take to choose the right partner? Choosing a right partner. What are those things you should look out for when you want to choose a right partner? A right partner is a life partner. Choosing a right partner is like the most very important decision someone can ever make. And it's a very rare mistake if you dare make such mistake. I used to tell my teenagers, my adolescents that I'm mentoring, that if you marry wrongly, you will miss heaven. If you dare miss it, you don't settle down with the right partner, you just cancel heaven. You may not get there. You may not get there. Even this world, you won't enjoy it. If you settle down with a wrong partner, you are like hell on earth. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ṣìgbé, tẹ́ ẹ ṣì àṣìgbé ọmọ wọ́ọ̀dù, tẹ́ ẹ gbé egun eléegun láyà àbí lọ́kọ, olúwa rẹ̀ ti wọkọ̀ ṣọ́ara, ó ti wọkọ̀ ṣọ̀bọ̀. Nǹkan ti ṣèyàn, nǹkan ti bá èèyàn. Ìdí nìyí tí a ò fi fẹ́ kí àwọn tó ń bọ̀ lẹ́yìn kí wọ́n ṣe ẹsẹ̀ gbé. We don't want oncoming adolescents that are going to settle down in marriage or in marriages to enter the same shoe that other people has been entering, that make their marriages not working out. We want them to settle down in marriage and enjoy the bliss of marriage. We want them to have testimonies. We don't want them to regret. A fẹ́ kàn ní ẹ̀rí pé kí n mọ̀ kí n ti gbéyàwó ti pẹ́, kí n mọ̀ kí n ti lọlé ọkọ mi ti pẹ́. Kò ń ṣe pé kí ni mo ṣèyí sí tá a rán mi ń ṣẹ́. Nǹkan tá a mú wálé nìyẹn. Choosing the right partner, yíyan ọkọ tàbí aya tí ó tọ́. Yíyan ọkọ tàbí aya tí ó tọ́. Kí ló yẹ ká mójútó nígbà tá a bá wà ní ojú ọ̀nà? Why dating? Why courting? What are those things that is expected of us? What are those things that we should look into in our partners? What are those things that should dominate our thinking? What are we thinking about? What investigation are we doing? What are we observing? Kí là ń mójútó nígbà tá a wà lójú ọ̀nà? Torí mo rí pé àwọn ọ̀dọ́ la ń gba ayé òde òní. Wọn kì í mójútó nǹkan tó yẹ kán mójútó nígbà tán bá wà lójú ọ̀nà. Ìbálòpọ̀ ló máa ń gba ojú wọn. I told my children, do not love up. Don't love up first. You try to build your love. When you love up, that is infatuation. It is tantamount to infatuation. Tó bá kọ́kọ́ jẹ́ kó ríyàn gbàrà báyìí tó jẹ́ pé ìfẹ́ ló kọ́kọ́ bù ẹ́ lójú, o ò ní rí nǹkan tó yẹ kó o rí, omi ìfẹ́ ti ru bù ẹ́ lójú. Wọ́n bá ń sọ fún ẹ pé ló lè fẹ́ wàá máa ní níbo. Gbogbo ẹni tó bá ló lè fẹ́ ló fẹ́ sọ pé kó sùn kó má jí mọ́. Ó ní kọ́lọ́run tiẹ̀ máa kó bẹ́ẹ̀ mú kúrò lọ́nà àwọn ọ̀tá excuse me, àwọn ọ̀tá olùdènà, kọ́lọ́run bẹ́ẹ̀ ṣẹ́gun wọn. Kí ló yẹ ká mójútó? Ká tiẹ̀ tó sọ pé a lọ sínú ìgbéyàwó. Before we think of getting married or settling down at all, what are those things we should consider? Number one thing to be considered is self-study. Self-examination. Wo ara rẹ. Question yourself, query yourself. Self-evaluation, self-examination. Ṣèdánwò fúnra ara rẹ, ṣó o pegedé? Ṣó o pegedé? Ṣó o tó bẹ́ẹ̀? Ṣó o tó gbangba sùn lọ́yẹ̀? Ìwọ bí aya, ìwọ bí ọkọ tó fẹ́ lọ gbé ìyàwó, ìwọ bí ìyàwó tó ń lọ lé ọkọ. Ṣó o tó gbangba sùn lọ́yẹ̀? Ṣó o ti yẹra rẹ wò? Ẹ má gbàgbé pé ètò yìí ó ń ṣòjòjò. A dẹ̀ fẹ́ kó ṣòjòjò, a fẹ́ onígbọ̀wọ́ fún ètò yìí. Kò ṣe dìgbà tá a bá lówó tabua kó tó di pé a ṣe onígbọ̀wọ́ ètò yìí. Torí àwa náà mọ bí nǹkan ṣe rí. Gbogbo nǹkan tẹ́ bá ń tà pátá tó bá ti wọlé SFM, ọ̀rọ̀ yín ti mú yes nìyẹn. Ká tà, ká jèrè, ká kéré oko délé, òun ni àwa yàn láàyò. Kò sí ọjà tẹ́ gbé dé inú iléeṣẹ́ Yes FM tí ajé rẹ̀ ò ní bùgbàjẹ́. Ẹ ṣe yín léní ká padà sídìí òkodoro ọ̀rọ̀ tá à ń bára wa sọ. Self identification, ṣó o mọra rẹ? Ta ni ẹ́, ta ni mí?
ṣé mo sì tó gbangba sùn lọ́yẹ́, ṣé mo lè cope? Can I cope with marriage? Can I cope with this guy? Am I matured enough? Am I ready for marriage? Ṣé mo nífẹ̀ẹ́ ṣá? Some people don't even love themselves, talk less of extending the love to others. Ẹlòmíì ò gan ò nífẹ̀ẹ́ ara rẹ̀ débi pé yóò wá fi ìfẹ́ hàn ọmọlàkejì rẹ̀. Èmi ti rẹ́ni tó ń ṣe rẹ̀ ní ṣùtà tẹ́ pé tó bá lé àdúrà pé ẹ gbàdúrà kíkú pa àwọn ọ̀tá yín, màá sọ fún pé wàdúrà yẹn dáadáa kó o tó gbà ó, kó má jẹ́ pé ìwọ gan lọ̀tá ara ẹ̀, pé ibi tó ti ń gbà náà ni àdúrà ó ti dáhùn, ní ìwọ gan ọ̀tá ara ẹ̀ ó tún kú, ó tún parẹ́, ó yin rẹ̀ níbọn lẹ́sẹ̀. Self-identification, self-examination, túra rẹ palẹ̀, examine yourself, catabolize yourself, cut yourself into pieces. Ẹ gẹ́ra yín sí rẹpẹtẹ, ẹ yànnàná ara yín, òkun lè kún kó nínú ọmọọmọnú. When you are thinking, you are independent of your thoughts. Think deeply, question yourself. If your answers are no, please don't go into marriage. Má jẹ́ kí obìnrin yẹn jìyà, má jẹ́ kí ọkùnrin yẹn jìyà. Tó o bá tí ì ṣe tán kì í ṣe dandan, tipa kọ́. Ipá ò rajà, ipá ò tà. It is never by force. Nobody is forcing you to get married. And if you are being coerced to get married, abstain from those people that are coercing you. Tell them, or you educate them. Tell them you are not ready. It is a crucial decision to determine to get married. And when you get married, it's a difficult task to fulfill your responsibilities in marriage if you are not used to it. Gbogbo ìgbà tó bá wọnú ìgbéyàwó tó bá ti ṣe tán láti ṣe tó gbà, ẹni máa ṣègbéyàwó á ṣe gudugudu méje. Tó bá ti ṣe tán àti ṣe gudugudu méje, fìyàwó lọ́rùn sílẹ̀, fọkọ níní lọ́rùn sílẹ̀. Ṣe tó máa gba ọ̀jẹ́ máa ṣòro bí èwe. Kí ló dé tó wọnú ìgbéyàwó tó wá di rọ̀ǹtó? Ta ló fokùn sí ẹ lọ́rùn gan? Ta ló ní dandan kan dán yóò gbọ́dọ̀ mọ̀ ṣe? Àwọn mìíràn tí ẹ ń wọnú ìgbéyàwó láì mọ nǹkan tán fẹ́. You don't really know what you want in your marriage. I was conversing with someone that why do we get married? You especially, why do they say to make home and to raise children? And if your wife is unable to make children, that means the end of the marriage. If you're unable to make a home, that is the end of the marriage. Are those the two reasons for getting married? Ṣé ìdílé tá fi ń fẹ́ ìyàwó nìyẹn àbí ìdí tá fi ń lọ́kọ nìyẹn? Kí n lè bímọ, kí n sì lè gbé ìdílé ró la fi ń ṣègbéyàwó. Ìtàn pè ní ìgbéyàwó jù báyẹn lọ. Ojúṣe tó ṣe pàtàkì tó ṣe gbòógì ni kéèyàn lọ fún ìgbéyàwó. Wàá ṣe ojúṣe fúnra ẹ, fún ilé yín, fún ilé ọkọ, fún ilé ìyá, bàbá tó bí ọkọ, bàbá tó bí ìyá, fún ìyàwó náà wàá ṣe ojúṣe fún ara ẹ, wàá ṣe fún àwọn ọmọ ẹ, wàá ṣe fún àwọn ọmọ ọkọ, ẹ̀gbọ́n ọkọ, ẹbí ọkọ dẹ bí ẹ, ẹbí aya dẹ bí ẹ, òbí ọkọ dò bí ẹ, òbí aya dò bí ẹ, ọ̀rẹ́ aya dọ̀rẹ́ ẹ, ọ̀rẹ́ ọkọ dọ̀rẹ́ ẹ. Tó bá jẹ́ pé tami dànù ni wọ́n ò ní lè lọ o. Tó bá jẹ́ pé ẹnu kì í kú mọ́ wọ́n lára ò ní lè lọ. Tó bá jẹ́ pé tara rẹ̀ nìkan ni wọ́n mọ̀ kó o délé oúnjẹ kó o náwó sí ẹran yẹn bọ̀kọ̀tọ̀ yẹn yẹ bá mi mú. Tó yẹ pé yẹn ló mọ̀ ò ní lè ṣe. Bẹ́ẹ̀ ni ò ní lè ṣe. Wọ́n tó mọ tara ẹ nìkan ò ní lè gbéyàwó, ò dẹ̀ ní lè lọ́kọ. Torí a máa ń fi ọwọ́ wẹ̀wọ̀ ni. Self-study, self-identification. Do you have social competence? Ṣé o tó gbangba sùn lọ yẹ? Ṣé o lè kọ́ ẹbí mọ́ra? Ṣé o lè sọ̀rọ̀ ní gbangba? Ṣé o lè dúró to defend yourself as a wife? Can you defend yourself as a man? Can you stand on your feet and tell the world that you are the husband? Can you stand on your feet and face the world that you are the wife? That you are missing somebody? MRS is not just a title. Mi má ṣe bọ́kọjà, rí ibẹ̀, rántí ẹlẹ́dàá rẹ̀, sí ibẹ̀, ṣọ́ra fáyé ni. Are we considering those three things? Ṣé à ń gbé àwọn nǹkan mẹ́ta yẹn wò? The hem there in Yoruba, má ṣe bọ́kọjà, do not open confrontation. Let there be no open confrontation or physical confrontation with your husband. And the haru there is to remember your creator. Then the heads there, ṣọ́ra fáyé, that is, you should be careful. For the world. You are in the world, you are not of the world. Are you ready to defend those MRS? The three letters, are you ready to bear Mrs.
as prefix, are you ready to be called Mrs.? Are you ready to bear Mrs.? Ro dáadáa. Kò ṣẹ̀ṣẹ̀ ẹnu kéèyàn dá wà kó má lọ́kọ. Kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ rárá. Garbage in garbage out yẹn gan ni òye ọmọ ènìyàn. Téèyàn ò bá jọ ṣàkálá kó yanjú. Téèyàn ò bá jó ṣòkòlò kó jó ṣòkòlò ká mọ̀ ẹ́. Ṣọ̀ṣàkálá ṣòṣòkòlò ó ní òye ọmọ ènìyàn. Define what you want in marriage. If you don't see anything in marriage, remain single. Kò níyì. Do you have social competence? Can you compete? Can you cope with shock? Bí rẹ̀ ń béèrè yẹn dáadáa kó tẹ́rùn. Can you? Do you have self-efficacy? Is your self-esteem strong? Do you have emotional intelligence? Ṣé o mọ ọgbọ́n tán fi ń dá sọ̀rọ̀? Tọ́rọ̀ bá ṣe bí ọ̀rọ̀ ṣé o lè yanjú ẹ̀? Ṣé ò ní sáré máa pè màámi àbá mi ẹ wá bá wa dá sí ọkọ mi ẹ wá ṣe gbá ó ṣe báyìí? Tí mọ́tò ẹlòmíì bá takú lásán tí ò sómi inú ẹ̀ àbí tí táyà rọra jò ẹ ló máa jìyà kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn ta ni? A ní pé mẹkáníìkì náà èmi ti jẹ́. Ṣé o tó pinnu ṣe self-study, self-identification? Do you have social competence? Gbogbo ohun tó pè fún láti jẹ́ ọkọ ìyàwó tàbí láti jẹ́ ìyàwó nílé ọkọ ṣó o ní? Can you accept sense of security? Can you secure yourself? Talk less of securing others. Ṣé o ní ààbò? Ṣé o ní ọpọlọ téèyàn fi lè dáàbò bo ara ẹni? Ká má tí ì sọ pé o fẹ́ dáàbò bo ọkọ tàbí aya, àbò fẹ́ dáàbò bo aya rẹ àti àwọn ọmọ rẹ. Ṣé o ní nǹkan tó pè fún? Ṣé o ní ọpọlọ ìdáàbòbò? Do you have sense of security? Àbí ìwọ gan-an kán má tí ì sọ pé ṣé o lè déjò pa ẹlòmíì ò lè déjò pa? A tún lọ ní kán jẹ́ kí ìyàwó ẹ̀ dé. Ọkọ báńgẹ́ àwọn ọkùnrin ìgbà orò. Fatfem ń wò mí pé ìyá yìí ń bọ̀ o kí ló ń ṣẹlẹ̀? Bó ṣe ká mi lára ni mo ṣe ń sọ. I am speaking with passion. Torí pé nǹkan tí mò ń gbọ́ lójoojúmọ́ nínú ìgbéyàwó kò múnú mi dùn. Nǹkan tí mò ń fi ojú rí lójoojúmọ́ nínú ìgbéyàwó ó ń kan mí lóminú. Ẹ̀rù ń yọ mí bà. Ẹ̀rù ń yọ mí bà. Àwọn irrational belief tá a máa ń make at the end of the day yẹn, ṣé tí òkun bá hó ruru nínú ìgbéyàwó wa ṣé a máa wà ruru ni? Ṣé tí orí bá fọ́ wa kẹ́rẹ́ nínú ìgbéyàwó wa ṣé a máa bẹ́ orí yẹn dànù ni? Èwo làbùrọ̀ dáná sun ọkọ torí pé orí pé ó lálẹ́. Until our women out there realize the fact that you as a wife, you are not the only one meant for your husband. Kó o ṣọ́ ọkọ ẹ látẹ̀ní dọ̀la tó bá fẹ́ mú ọ side chick mọ́ ẹlẹ́gbẹ̀ẹ́ ó máa mú un. Gbàǹtọ́ ló ń wí. If your husband is a responsible husband, so be it, enjoy it. If he's proven irresponsible, cope with it and enjoy it, endure it. If you cannot enjoy it, endure it. Raw powder, nobody will know. Package it, kò kúkú lù ẹ́, kò sì pa ẹ́. Kò lù ẹ́ pa bí ìtọ́kọ tí, Osinachi ọ̀run rẹ̀. Ẹ wo ra yín dáadáa, ṣé ẹ lè gbéyàwó, ṣé ẹ lè lọ ilé ọkọ? Irú yìí tí ó rí pé ọkọ rẹ̀ ti bímọ síbì kan tó yóò ti establish fact yẹn tó sáré lọ sun ọkọ, you set the whole house ablaze so that the husband can die. And at the end of the day, you realize the fact that you are a sinner. You just you just take poison and you go and die somewhere. They are still looking for the corpse. It's not done. Àìmature nìyẹn, àìríbi tó ń gbé ọ̀rọ̀ sí lára nìyẹn. Tọ́rọ̀ bá ṣe bí ọ̀rọ̀ ṣé ò ní mú ọ̀bẹ kó o gé kinní kùkùmbà tá à ń wí ikú o. Àbó fi kọ́kọ́rọ́ tì í ni. Bóyá kò sì sọ lókùn kó o fi síbi kọ̀rọ̀ ẹ̀kẹ́ ẹ̀ kẹjọ máa lọ kólókóló. Ẹ̀yin ọkùnrin náà tẹ́ ẹ̀ mature tẹ́ máa ṣọ́yàwó yín lọ́wọ́ lẹ́sẹ̀ ibo lè ti ń bọ̀ ibo lè dé ibo lè mọ̀ ẹ̀ má kúkú obìnrin. Béèyàn bá torí obìnrin àbọ̀kùnrin kan kú igbá obìnrin àtọkùnrin ní ògòrì sàárì ẹ̀ kọjá o. Ẹ jẹ́ ká ṣe mẹ̀dọ̀. Ẹ jẹ́ ká ṣe mẹ̀dọ̀.
Can you tolerate your wife or your husband? What is your temperament level? Ṣé o ní ọkàn tó fi ń gba nǹkan sí? Can you ignore some things? Àbí gbogbo ẹlẹ́nu màrímà sọ gbogbo tójú bá ti rí báyìí kẹ́nu ó ṣàsọ ni o lámúmọ́ra kankan. Are you ready to make sacrifice? Ẹlòmíà ní rárá omi lè change bí mo ṣe wà nìyẹn bó dẹ̀ ṣe máa wà nìyẹn. Tíyàwó ẹ̀ náà bá dẹ̀ lóhùn ò lè change ilé á dẹ̀ máa gbóná. Ìwọ ò ní nǹkan kan tó fẹ́ jábọ́ lára tiẹ̀. Bọ̀ ìyàwó ẹ̀ o fẹ́ kó change bí ha ó change kó change bí bí ó change kó change gbogbo ẹ̀ ìwọ ò lè change máa bá a lọ bẹ́ẹ̀ wàá wà okay. Are you financially competent to get married? Kò ṣe ọkùnrin nìkan mò ń sọ̀rọ̀ financial o. Ọ̀rọ̀ owó ṣó ti tó olówó lọ́wọ́ tó lè fi tọ́jú aya ọmọ. Ìwọ obìnrin ṣó olówó lọ́wọ́ tó lè fi tọ́jú ọkọ rẹ àti àwọn ọmọ rẹ. Kò ṣe ọkùnrin nìkan ló gbọ́dọ̀ ní owó lọ́wọ́ àbí source of income tó ń mú regular income wá. Obìnrin gbọ́dọ̀ ní source of income. Obìnrin gbọ́dọ̀ ní iṣẹ́ lọ́wọ́. You must have skills. As a woman, you must have streams of income. Not all our men alone. Lẹ́mí ọkùnrin ò ṣe ń gùn. Ẹ gba owó yẹn dé orí ìsebẹ̀. Làwọn ọkùnrin míì fi sánlé. Nígbà tí ilé bá ń gbóná tẹ́yìn ò ní nǹkan kan tẹ́ fẹ́ filẹ̀. You don't want to put anything on the table. You don't want to share responsibilities. Ṣùgbọ́n ló fẹ́ wa. Ìbáwọn ọmọ ẹ̀ ní kó má sanwó. Ayé ò ṣe bẹ́ẹ̀ o. We support one another. Ẹ̀mí ìwà á gùn, ẹ̀mí ọkọ ẹ̀ á gùn. Ṣùgbọ́n tí wọ́n bá já kágọ́m, wọ́n ọkọ ẹ̀ á fojú ẹ̀ já. Rí pé oníṣẹ́ lọ́wọ́ gẹ́gẹ́ bí ọkùnrin gẹ́gẹ́ bí obìnrin. Rí pé oníṣẹ́ lọ́wọ́ tẹ́rù òfin ní báyìí tí wọ́n náà tẹ̀lé. Your husband will be able to fall back on you and you also will be able to fall back on your husband. I said financially you must be equal to the task. Emotionally ṣó o lọ́kàn ṣáyẹ̀ ẹ ti kí gidigba. Ṣé tó bá tí àbúrò ọkọ àbẹ́gbọ̀n ọkọ bá kó ẹ láyà jẹ ṣé ò ní máa sunkún kó kẹ́rù pé ò ń lọ lé yín. Torí ẹlòmíì adé ẹrù gúdú ni ó ń lọ lé wọn nu. Ó ti rí ní tójú òrírí àbúrò ọkọ bu orin fín. Ẹ̀fọ́ ẹlẹ́fọ̀ láwo lèmi mọ̀. Ẹ̀gbọ́n ọkọ àbábúrò ọkọ bá ti wù kó lè tó àtẹ̀kẹ́ ààrẹ ni. Á lọ mọ́jọ́ wọn á lọ fẹjọ́ wọn sọ lọ́ọ̀ ni. Ọlọ́run sì dá sí i. Àwa ti débi tá a ti di àjẹsílẹ̀ ọkọ tiwa àti ibẹ̀ ibi ọba ní gbégbé mọ̀ gbé ibẹ̀ ní gbé. Those are the words of encouragement we give ourselves. And that is what is still retaining us in our husband's house. Àwọn kan ti ṣe bí ká kẹ́rù ká jáde lé ọkọ wa but kò ṣe. Àbá Ọlọ́run múlẹ̀ irú ẹ̀ bá máa ṣí káàkiri. That is why we still maintain the status quo in our husband's house. Kò ń ṣe pójú òrí. Kò sí ìgbéyàwó tó perfect. There is no perfect marriage anywhere. We make it work. We invest our time, our money, our energy, our strength, our discipline, our conscience, our services to make sure our marriage works. Ẹ̀yin ò tiẹ̀ fẹ́ ṣe nǹkan kan. Ẹ kò fẹ́ kó ready made. Ọbẹ̀ tó ti sè. Kẹ́kọ̀ọ́ débẹ̀ kẹ́ kó jẹ. O ṣági lọ́gbẹ́, o tàgùrọ̀ lọ́fà, o wá dédé ọ̀pọ̀ gbẹnu òkè ọ̀fẹ́ ló ń ro. Na free. Nothing is free even in Freetown. Nothing dey free kò sọ́fẹ̀ẹ́. Nothing is free. A máa ń ṣiṣẹ́ ni. Economically, you must be established before you can think of marriage at all. Nǹkan tẹ́ bá rà lẹ́nìí, tẹ́ bá lọ bẹ̀ lálẹ́, tẹ́ rà láàárọ̀ tẹ́ bá lọ bẹ̀ lálẹ́, ó ti gbẹnu sókè ká má tí ì sọjọ́ kejì. Ṣé bẹ́ẹ̀ ni màá ní mò ń lọlé ọkọ mo fẹ́ lọ dá wàhálà sílẹ̀ ńbẹ̀ àbí mo fẹ́ lọ kọ́kọ́ máa gbọ́ bùkátà látòrí irun orí dé àtẹlẹsẹ̀. Kò work. Some people get married upon the work of the wife. And the wife as a breadwinner, nobody knows. It is only in the family that they know that it's the wife that is keeping the home. Ṣé wọ́n lè ṣe? O ní tó ọkọ yẹn síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Can you do that? Can you finance the house? Can you finance the home?
take care of your husband, how clothe him, pay house rent or build a house, take care of your children, and you will not tell the whole world, I'm the one responsible, I'm even the one giving him oxygen. God will help us. I just pray. Intellectually, are you there? Olomi amukun mẹ́kànlẹ̀ lomi kò sọ́pọlọ kankan lórí ẹ̀. Tó bá dá sọ̀rọ̀ gan-an ó ti ṣu sọ̀rọ̀, ó ti bà ọ̀rọ̀ jẹ́. Your husband cannot seek advice from you. Your wife cannot seek advice from you. O gbọ́n. Ó yẹ kó o gbọ́n níta kó o gbọ́n nínú. You have to be intellectually okay inside out. Kò sí nǹkan kan tó ń bọ̀ lókè báyìí tí ò yẹ kí ilẹ̀ gbà. Tẹ́rù bá kan òkè tó sún kanlẹ̀ ó tún níbì kan àgbé sí. Are you creative? Ṣé o ní ọgbọ́n àtinúdá? Are you creative? Are you innovative? Can you come up with ideas that will work? Can you come up with ideas that say ọ̀pọ̀lọpọ̀ ọkọ mi ọ̀pọ̀lọpọ̀ ìyàwó mi òun ló mú idea yẹn wá? Can you be reckoned with? Spiritually, physically, are you there? Are you matured? Can you tell your husband, this is the right thing to do, let's do it this way? Can you tell your wife, this is the right thing to do, let's do it this way? Ṣé kìí ṣe pé ìyàwó ẹ lọ́pọlọ jù ẹ lọ? Ṣé pé bí ìyàwó ẹ ṣe ń gbé sókè ni wọ́n gan tún fà sílẹ̀? Adénàgbò òkúlẹ̀ lòmíì fún ìyàwó àtàwọn ọmọ. They will wish you dead. Pé kí dádì gan kú bẹ́ẹ̀ fẹ́ bẹ́ta kára láàánú. You are alive for nothing. As a woman you are there wọ́n tọrọ kú fún ẹni pé kò tiẹ̀ wà frustrated and pack out of the house. Ó dènà star wọn, ó dènà ògo wọn. Are you a disaster in your marriage or you are a blessing in your marriage? If you are a disaster in your marriage, that means you are a disaster to the whole world. Tó bá jẹ́ pé ẹni àìjírí ẹ̀yà kòwé ẹ̀ ní ẹ nínú ìgbéyàwó ẹ̀ kò yẹ kó wà láyé. Tó bá jẹ́ pé tó bá ti jírí ẹ báyìí kéèyàn ya lọ tún oorun sùn tó rọ́jọ́ òun ò lè gbèyàn, á bẹ́tà kó má sí ń bẹ̀. Kó dúró lè yá àti bàbá ẹ̀. Á bẹ́tà kó má gbéyàwó rárá. Á bẹ́tà kó má wulẹ̀ lọ lé ọkọ, má lọ dá sùúrùtù lẹ̀. Má lọ dákun tó wà ńlẹ̀, má lọ ṣe ń tágbára òní tó. Examine your motives. Ète wo ló fi fẹ́ gbéyàwó? What are your motives? Are your motives to get married and choke your husband? Ọkọ lára box, òun la fìlì aṣọ síbẹ̀. Ọmọ tó bá bí, òun la clear ẹ̀. Àwọn òbí ẹ̀ tó fẹ́ ṣe birthday, àwọn náà ló máa kówó wá. Ṣẹ̀ṣẹ̀ ẹyọ kan tí dádì ń ṣe iná. Náà máa fi ṣe gbogbo eléyìí. Bọ́ǹjalè gan wọn lè ṣe gbogbo ẹ̀, mo sorry. Kọ́ máa jalè, kán máa rówó lójú méjèèjì báyìí. Kán máa mọ iye owó gan mọ́ wọn lè ṣe gbogbo ẹ̀ tán. Ìwọ náà gbọ́dọ̀ ní nǹkan kan tó ń ṣe. You must be preoccupied with something that brings returns so that you can contribute higher of contribution into your own marriage. It's your marriage, not mine, and not somebody else's marriage. It's your marriage. Strive. Make it work. Refrain from everything that can make it not working out. Yàgò fún gbogbo nǹkan tó ní jẹ́ kí ìgbéyàwó rẹ ṣiṣẹ́. Mójútó gbogbo nǹkan tó ṣe kó mú ṣiṣẹ́. Examine your motives. Why are you getting married? Is getting married a solution? Kí n tó tún tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ sí ojú ọjà torí pé ìpolówó ọjà làgúnmu òwò. Hello, bọ̀dá mi. Hello àbúrò, family ńkọ́? A wà lálàáfíà sà. Ọjọ́ wo lẹ fẹ́ dé fún ìnáwó yìí? Àwa mọ̀ tí ń retí yín. Mo ti dé Nàìjíríà àbúrò, mo ti wà lẹ́kọ̀ọ́ láti ìjàrùn. Kí ló dé? Bẹ́ẹ̀ là ń bí ní o, nígbà tí mo wá Nàìjíríà last time yẹn, hòtẹ́ẹ̀lì tí àkàn mú mi lọ, mi ò láìkẹ́. Ẹ̀gbọ́n mi, Victoria Court ní ìdáhùn sí gbogbo ìbéèrè tẹ́ béèrè yìí. Ṣé ti bẹ́ẹ̀dì wọn tó fẹ̀ tó kí pọ́pọ́ bíi tọlọ́ba ní ká sọ ni? Àbí ti náà wọn tí ì ṣẹ́jú 24/7. Swimming pool wọn náà tó mọ́ tónítóní ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kan. Free wifi náà tún ṣẹ̀ǹgẹ̀rẹ̀ síbẹ̀. Gym center wọn gan ò tún lẹ́lẹ́gbẹ́. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ náà
wà nínú sálọ̀nù wọn ṣe wá rí àwọn oúnjẹ wọn ṣọkọ yọkọ̀tọ̀ ni básìkò fàájì bá sì tún tó kò sí ohun mímu tẹ́ ẹ wá dọ̀dọ̀ wọn tẹ́ ẹ rí. hello. má bínú mo ti ń múra jọ báwo mo ṣe máa débẹ̀ báyìí. Victoria Court wà ní number 5 Ààrẹ Close off Ààrẹ Avenue ní Bódìjà Ìbàdàn 0907-794-7724 tàbí victoriacourt.com.ng. Victoria Court ilé ìtura tó wà fún ìgbádùn àti ìtẹ́lọ́rùn aláìláfiwé pẹ̀lú ààbò tó péye. In a world where hate speech and shabby broadcast has become the order of the day, quality broadcasting and intellectual journalists are needed now more than ever to set the right agenda. At the Yes Media Academy, we are committed to training world-class media practitioners in line with global best practices using the best equipment. Our classes include basic media class for beginners, master media class for professionals, media management class for media managers, and executive class for chief executives, administrators, and other interested people. Yes Media Academy Radio is also fully on ground for trainees to have practical knowledge of all that is being taught. So enroll, contact us on 0809-9902-666 or 0902-9304-704. You can send a mail to yesmediaacademy@gmail.com or visit us at Yemi Shonde Media House, Yemi Shonde Crescent, Felele Express Bus Stop, Felele, Ibadan. Yes Media Academy for practical training in media and communication. Yes FM 101.7. So ti débẹ̀ polówó ọjà. Ó débẹ̀ rí kẹ̀ ìyẹn gangan ló ṣokùnfà ìta ọjà ẹ̀. Ìwọ kọjá débẹ̀ polówó ẹ̀ níbẹ̀. Káwọn òpòyàn tó mọ quality kí wọ́n gbọ́ níbẹ̀. Káwọn tí ó bọ̀ rajà ó gbọ́ polówó ọjà rẹ̀ ńbẹ̀. Aṣayede ní aṣẹ́ Èdùmàrè ní Yes FM. Ayé òní ṣe nínú sọ́jà tó ń ta. Yes FM ibẹ̀ lọ́jà tó ń ta ó ti mú Yes. Yes FM 101.7. Yes ilé-iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó mú Yes. Ìpolówó ọjà lọ́nà àbáyọ. Fẹsẹ̀kàndé Yes FM Yẹmi Sunday Crescent Fẹ́lẹ́lẹ̀ Express Bus Stop Ìbàdàn. Gbogbo tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bà. Dídùn ló ń dùn. Ẹ káàbọ̀ láti ojú ọjà. Ṣé gbàgbé pé The Couch with Dr. Banker Counsels at 101.7 Yes FM náà ń fẹ́ onígbọ̀wọ́. Ẹ jọ̀wọ́ ẹ bá wa fi sọ́kàn gbogbo ìgbésẹ̀ tí ẹ bá gbé pátá yóò pé yín yóò sì pé àwa náà. Ajé ó sì bùgbàjẹ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè. Mo ní wípé ṣé òun yànnàná ète tó fi fẹ́ wọ inú ìgbéyàwó lọ? Ṣé òun yànnàná ète tó fi fẹ́ wọ ilé ọkọ? Ṣé òun yànnàná ète tó fi fẹ́ ní ìyàwó sílé? Ṣé o fẹ́ ní ìyàwó sílé torí pé wọ́n ti ń sọ pé o ti tó bímọ o ti dàgbà? Màmá ẹ fẹ́ rọ́mọ ọmọ rẹ̀, bàbá rẹ fẹ́ rọ́mọ ọmọ rẹ̀, ṣé ìdí tí wọ́n fi fẹ́ gbéyàwó nìyẹn? Tó jẹ́ pé ìdí tó fi fẹ́ gbéyàwó nìyẹn kò tó ìdí láti gbéyàwó o, torí o lè lọ fẹ́ ìyàwó Ọlọ́run ní ìṣọmọ o, kàn mọ́ má tètè dé o. Jẹ́ mú ẹ lọ lé màmá mi ń retí ọmọ. Wọ́n ti ń ṣàṣà kan nísìn tó bá lóyún báyìí wọn ò ní dájọ́ gbéyàwó. Dàsí táwọn ló ń ṣọmọ. Ọ̀làjú tó sì báyé náà ni. Torí ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin ló ti ṣe ṣùtá sí ilé ọmọ rẹ̀ tí ò sí ìrètí pé yóò bímọ. So several damages has been done to your womb through the use of contraceptives, through abortion, unwanted pregnancy and abortion. So your future husband will not even delight in marrying you without seeing you getting pregnant. Ṣé yóò dé level yẹn? Thank God fún àwọn ọkọ títí wa ọjà òkùnkùn náà pè gbéyàwó. Bíyàwó ṣàbíamọ bí ò ṣàbíamọ àwọn ọmọ akàn kíjó mọ́lẹ̀ náà là ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà là ń ṣàsopọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run fi èrè sí. Ọlọ́run dé ìgbéyàwó náà ládé. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé ọkọ tẹ́ ń retí ọmọ pátápátá lọ́lọ́run Elédùà ló máa fún yín ní ọmọ tìyín. You are married for years, you are expecting fruit of the womb. I declare and I decree the power to conceive and put to bed in Jesus' name. Inshallah. Dá ṣe Èdùmàrè gbogbo yín lẹ máa finú ṣoyún tẹ́ máa fẹ̀yìn gbọ́mọ tán. Kò ní sí àgàn nílé rẹ̀ gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe fìdí ẹ̀ múlẹ̀. Study yourself, study your motives.
ìdí wo ló wọ́n fẹ́ fi gbéyàwó ṣé o fẹ́ gbéyàwó torí pé ìyàwó rẹ iṣẹ́ rẹ̀ dáa ó lè mọ rówó rẹ̀ ná ni kí ni ìdí tó fi fẹ́ gbéyàwó ṣé o fẹ́ gbéyàwó tó lè ṣe baby factory fún ẹni kó bẹ yé mọ́lẹ̀ torí pé ọmọ da ìyá rẹ̀ láàmú ọmọ da bàbá rẹ̀ láàmú ìdí ni tí wọ́n fi fẹ́ gbéyàwó kí ló yẹ ká wò gan-an ká tó gbéyàwó choosing the right partner what are we to observe the number to call is 091 6000 1017 091 6000 1017 another number to call is 091 6001 1017 091 6001 1017 kí ni motives ẹ what are your reasons for wanting to enter into marital bliss ìgbà tí mo wà ní ọ̀dọ́ langba à ń pe bọ̀dá kan ní bọ̀dá Fẹ́mi ọmọ ìjọ wa ni wọ́n jẹ̀já àwọn tó jàbà jù wá lọ a máa ń pè wọ́n bọ̀dá ni ó ní tí n bá dúrara jámù lọ́wọ́ lásán ọdún mẹ́ta òun ò ní jẹ́ finú ṣoyún òun kàn ṣá máa gbádùn ara òun ni ní tó wà nú ẹ̀ ló sọ yẹn mo lọ́lọ́ tiẹ̀ ní jẹ́ kémi fẹ́ adúrú yín ẹ ti dàgbà jù àfijẹ̀wọ́ nǹkan tó wà nú ẹ̀ ló sọ síta yẹn nǹkan tó wà nú fèrè ní fèrè fọ́n ta àwọn òbí á máa sọ hello ń bẹ̀lẹ̀ tí ń pè wá kí lorúkọ yín ẹ ṣe gan ni ẹ dá sí i Mr. Ọláyẹni mo ti mọ̀ yín ẹ ṣeun Mr. Ọláyẹni àwọn fans wa lórí ètò yẹn ẹ lè má pè ọ̀dì òdùnbí what's your take on this kí lẹ wò ǹgbà tẹ́ fẹ́ màmá àbẹ́ẹ̀kan tí ẹ wọnú ìgbéyàwó tiyín ni pé mo nílò obì ń lè mí kí lẹ wò mọ́ wọn lára. inú kan tẹ̀mí ìlú tí mo ti níyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n síbẹ̀ gbà tí mo lù sí ìyàwó mi mo wá pàdé ẹ̀ lé àwọn family friend. story bẹ́ẹ̀ ṣe pàdé wọn lẹ́ ń sọ yìí àní kí lẹ wò kí ni ìdí tí ẹ wò pé ó yẹ kẹ́ ẹ fi pààrọ̀ kí ìgbà tí màmá lọ kí ló dé tẹ́ ẹ máa wò ó ń tiyín. ẹ fẹ́ olùrànlọ́wọ́ pẹ̀lú yín ṣe wá rí ìrànlọ́wọ́ yẹn ṣe é rí ẹ rí ìrànlọ́wọ́ yẹn bẹ́ẹ̀ ṣe fẹ́ ó mì pé wọ́n ti dá ọkàn yín légbodò torí pé ìrànlọ́wọ́ lẹ torí ẹ̀ lọ sínú ìgbéyàwó ṣùgbọ́n òdì kejì lẹ bá ní inú ìgbéyàwó kò ṣiṣẹ́ ṣe wá rí bó ṣe rí ní ọ̀dọ̀ tiyín yẹn kò ní rí bẹ́ẹ̀ náà ayé àwọn ọmọ tẹ́ ẹ bí ìdí nìyẹn tẹ́ fi máa tẹpẹlẹ mọ́ wọn pé kán mọ ìdí tán fi fẹ́ wọnú ìgbéyàwó ẹ máa tẹ̀mù èrò wọn nípa ẹsẹ̀ ìgbéyàwó ẹ lè gbóhùn sókè kò sí àyè láti bá àwọn ọmọ yín wí bẹ́ẹ̀ ṣe fẹ́. ọmọ ilé mo tún gbé ọlọ́run ṣáà ìbí ń bí ọlọ́run pa káwọn náà máa pàdé ọkùnrin tí wọ́n máa fara wọn ò ní pàdé pamí ń kú sórí bẹ́ńbẹ́ sọ́kọ tí ò ní fún wọn láyè láti bá àwọn ọmọ tán bí nínú wọn wí ṣe mọ̀ pé ìbáwí ṣe pàtàkì nínú ayé ọmọ ẹ ṣe púpọ̀ àdúrà wa ó sì gbà. hello. ọlọ́sàmùyà sílé yà. àmì o. ọlọ́run mọ̀jà àgbégun eléegun mọ̀jà àgbé pamí burúkú sórí pẹ̀pẹ́ sọ́kọ. àmì arábì. ilé àtọ̀nà rí òkú ní dàrú òkú jẹun ọmọ rẹ ò ní jẹ́ nù nira. ẹ bá mi. àwa bàbá tiẹ̀ ti ń kábídì wa torí ìgbì torí lẹ́yìn bá ti ń lo 50 years láyé. ẹ ti fàdà gbé tó rọ. ṣùgbọ́n àwọn ọmọ wa ọlọ́ọ̀lọ́jọ́ ni ọ̀dà kan ṣàánú wa ni. àmì o. ìkàrú rẹ̀ ń bẹ lára mi ní ìsìn. bí mo ṣe bá sọ̀rọ̀ tó tí mo sí létí tó tí mo ṣe gbogbo ẹ̀ tó tí ẹ̀já ara lè mọ́kọ rẹ bó ṣe ń ṣe yìí ò dùn mọ́ mi nú. ọkọ́ṣẹ́ kò jẹ́ òfìrí kò jẹ́ òṣèkà oníṣẹ́ kankan ló ń kókó. yóò gbé ọjọ́ lẹ́ láàrin oṣù méjì kò ní wálé wa àtàwọn ọmọ ni. ọmọ ọjọ́ mélòó ni ọmọ 27 years tó ti ń kojú eléyìí. ó sì yóò níṣẹ́ lọ́wọ́ tọkùnrin bá gbéwọ ọkùnrin dé ṣebíṣẹ́ rẹ ló máa jẹ. àhùn ní pé ọ̀rọ̀ awọ́ mọ̀ sí i ọlọ́jọ́ ni ọ̀dà kan kó fi ìyàwó òbí ní o. àmín. ká sì mọ́ sọ pé ká fọmọ lọ́kọ tọmọ bá ti wọ́kọ rẹ̀ fúnra rẹ̀ tí tójú rẹ̀ bá rí ń bẹ̀ ọmọ bá rin. àwọn oníkà wọn má dé tẹ tó bá ti lè dá lé gbogbo. ẹ pé ìtọ́ ọpọlọ yóò ní dàrú o. ẹ ṣe pọ̀ sà àgbọ̀n onítàn lórílẹ̀ hello. ẹ kúrọ̀lẹ́. ẹ kúrọ̀lẹ́ ètò ni ó yẹ dá sétò kánmọ́kánmọ́.
ṣe rí ìgbéyàwó tèmi wò kò kí ṣe pé ó wù mí but bàbá tó bí mi lọ́mọ ti le jù ó le gan ó le mọ́bìnrin ó le mọ́kùnrin jẹ́ pé a lè wojú ẹ̀ bá a máa sáré ni mo wá rò pé owó ti bá lóyún á ṣàfimílẹ̀ lọ́rùn thank God ẹ tó lọ ń gbé fún mi ó ṣe bí bàbá mi ó ṣe bí ìyá mi tó ìfọkànbalẹ̀ ni mò ń wá mi ò rí lọ́dọ̀ bàbá mi bọ̀ mo rí nílé ọkọ mi. ẹ ṣeun ìbéèrè kejì tí mo fẹ́ béèrè gan lẹ ti bá mi answer yìí is getting married a solution to a problem? nísìn ẹ̀yin ti marry báyìí ẹ ti bá ń dáhùn béèrè tí mo sì fẹ́ bí àwọn èèyàn tó ń pè wọlé. mo ní ìfọkànbalẹ̀ ẹ ṣe èèyàn tó máa ṣẹ̀rù bà mí. so your marriage is a solution to your problem. yes ẹ pàtẹ́wọ́ fúnra yín ẹ sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Is getting married hello is getting married a solution to your problem? Are you getting married because you want to escape punishment? You want to escape discipline? You want to avoid that your wicked, stubborn daddy or mommy? You want to get married so that you can go away from these people that are wicked, that are cruel? Ṣé ìdìtẹ̀ ìfẹ́ fẹ́ gbéyàwó nìyẹn? Tó yẹ pé ìdìtẹ̀ ìfẹ́ lọlé ọkọ ni kò tó 1 out of 10 ló máa work. Bí àti bá kú ti lọ́kọ gbogbo àsùn mi bọ̀ irọ́ ni o. Èèyàn lè lọ bódì kejì ìpàdé o hello ẹ pa ń tẹ́ fi ń gbọ́ wa o ó máa re ni tẹ́ ẹ bá pa nǹkan tẹ́ fi ń gbọ́ wa a ní gbọ́ra wa yé etí ègbèjì tẹ́ bá ti pè tẹ́ ti já sójú òpó báyẹn ẹ rọra pa Facebook yín àbí rédíò yín ẹ rọra yín lẹ̀ tó bá jẹ́ yí pé ìwọ ń lọ sínú ìgbéyàwó kí o lè lọ ṣẹ̀rùbọkọ rẹ kọ́kọ rẹ lè máa bá ẹ gbọ́ bùkátà o ò níṣẹ́ lọ́wọ́ o ò kàwé o tún kọ́ṣẹ́ o wá gbé gbogbo bùkátà lọ o tún bímọ níwọ̀n o wá gbé lọ́kọ ọkọ ó sá lọ bó ṣe mi gan lọkùnrin yọ ọ̀sẹ̀ hello mi ìfẹ́ kú káfájí òdì hello ìhàwó ló kọ sẹ́yìn o ẹ ṣeun ètò nìyẹn o. ẹ máa mọ̀ ọ́ ṣe o. àmì o kí lẹ fẹ́ bá wa sọ màá. ọ̀rọ̀ tọ̀tọ̀ náà ni ìwọ̀n bá lọ́yọ̀ kó bìgàn ó lè mọ́mọ́ jù. bẹ́ẹ̀ ni ìdí ẹ̀kọ́ mo ṣe ọmọ òṣè ìwọ̀n bá ní àti ìyá àti bàbá ká máa fà wọ́n mọ́ra ni ká bàa lọ bọ́ títà irú ìgbìnrin tó pè ìtànẹ́ẹ̀tì tí ọba tún rí ọkọ tó dùn nínú ẹ mọ̀ pé wọ́n ti rí ìṣòro tún di méjì. ká máa ṣe sùúrù ní o torí Ọlọ́run ẹ ṣe máa ọpọlọ náà ní ìjọba. kí lorúkọ yín máa ń bolẹ̀ tí ń pè wá. àràjà ni láti Olúǹde ọjà sọpẹ́. ẹ ṣe máa ẹ ṣe gan ni àgbà onítàn lórílẹ̀ ẹ̀yin òbí ẹ rọra lè má wọn ọmọ yín o ẹ rọra lè mọ wọn ẹ dẹ́ pẹ̀lẹ́kùtù la fi ń ṣe kinní kan. tọ́mọ bá tán máa yàn kódà gbogbo bí wọ́n bá fẹ́ ṣe fẹ́ fajú ẹ̀ mọ́ra kò ní lè ṣe kúte ọkọ ọmọ máa wo ẹ̀rì rẹ kó tó wọlé o. ẹ ṣe mo dúpẹ́ àmín hello. gbogbo òbí ọ̀rọ̀ ló ń bọ̀ yìí o ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀fọn tó bá bàlẹ́ kínní èèyàn pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́à fi pa á lè fẹ́ pẹ̀ fún ká wá tún dẹlẹ́jẹ̀ lára pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló gbà ó jẹ́jẹ́ láyé gbà àwọn ọmọ òde òní ò tiẹ̀ nídìí apákáleke bíi tí wò ó mọ ẹ kàn rí i pé wọ́n á kàn ṣe jungle decision kan ni wọ́n lọ ti hànú ìmí àmọ́ sábọ́kọ lọ ọkùnrin yẹn dẹ̀ ti mọ̀ pé ó sá wá ni á yà treat ẹ̀ bá a ṣe fẹ́yàwó là á ṣàánú ẹ̀ màá mú kan wá bá wa oríṣiríṣi ìgbéyàwó tó wà màá fún wa ní 10 ṣáńgìlìtì oríṣiríṣi ìgbéyàwó ìyàwó ó gboyún ìyàwó ó lọ́fẹ̀ẹ́ ń tọ́ fẹ́ náà ó ní choice gbogbo ẹ̀ àtúbọ̀tán ìkọ̀ọ̀kan wọn màá mú wá sétí ìgbọ̀yìn irú èwo lẹ́yìn ṣe ṣé ìyàwó lálọ́lù báàgì ni àbágbéntì àbẹ́ sánlé ẹlòmíì ti dàgbà darúgbó kùjẹ́kùjẹ́ wọn ò san nǹkan orí ẹ̀ birth price ẹ̀ is yet to be paid ìyàwó sàárà ló fi ra rẹ̀ ṣe ó kàn sábọ́kọ lọ ṣọkùnrin wá ṣe sá lọ bá báyìí ọkùnrin ò tó kò wọ́ọ̀tì ẹni téèyàn ń sá lọ bá ìfẹ́ wọn ò ń pẹ́jọ́ tán ọkùnrin ò nífẹ̀ẹ́ tọjọ́ alẹ́ láti gbọ́ ọmọ bíi 3-4 lára ẹ̀ wo ti di èpo ẹ̀pà tí ẹni àìjírí ẹ̀yà kòwé ìkórìíra dé ni iṣẹ́ ẹni wàá rọra mú kókó ló máa ṣiṣẹ́ rẹ lọ pẹ̀lẹ́kùtù ló fi máa fáyín ló fi ní wọ psychiatric hospital ọkùnrin ló ń pọ́n bẹ́ẹ̀
ó máa yé wa o. The number to call is 091601017. Another number to call is 09160011017. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọ̀dọ́ langba tẹ́ ń gbọ́ ètò yìí. Mo ń ṣe ní àmúlùmọ́là gbédègbẹyọ̀ kí ó lè yé àwọn púpọ̀ tí wọ́n sọ fún mi pé àwọn ò gbọ́ Yorùbá tí mò ń sọ yẹn wípé òyìnbó ni kí n máa ṣàmúlùmọ́là ni mo ṣe ń ṣàmúlùmọ́là kó lè yé lórí tẹlẹ́mù ni. tó yẹ pé ìgbéyàwó ló máa mú ìṣòro ayé ẹ kúrò, tó yẹ kó rò pé ìgbéyàwó àbí kó lọ́kọ ló máa dákún ìṣòro ayé ẹ, ó yẹ kéèyàn rò dáadáa kó tó ṣe o. Torí tó bá rò pé yóò mú ìṣòro kúrò tó wá tún lọ dákún, síbí wo la fi jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ti rò pé bó ṣe ń dùn yín nígbà táwọn ń ṣọkọ ìyàwó ojú ọ̀nà ní ó tún mọ̀ dùn yín táwọn bá wọlé tán, kì í mọ̀ rí bẹ́ẹ̀ mọ́. Gbẹ̀dú lè change o, ìlú lè yí, orí lè change o. What will you fall back on? If your expectations are unmet in your marriage, ibo lo fẹ́ máa wò? Who are you going to look up to? What will you fall back on? Kí ló fẹ́ ṣe? Ayé ìdẹ́ dùn ju ká máa jìyà nú ẹ̀ lọ. Mi ò mọ̀ bóyá kókó lè gbà wá dé kò ní já wa nítàn mọ́ ká tún lọ síbi study your partner. Ṣé o mọ̀ pé o ti ṣe self evaluation fúnra rẹ, o ti mọ ara rẹ, o ti yànnà náà kún rẹ, o ti mọ ìdí tó fi fẹ́ gbéyàwó, o ti mọ ìdí tó fi fẹ́ lọ́kọ, o ti bira rẹ lóríṣiríṣi ìbéèrè. You've asked yourself several questions and you are able to answer those questions. All the best is up to you. Now you have to study your partner. Ẹni tó fẹ́ gẹ́gẹ́ bí aya, o gbọ́dọ̀ mọ̀ délédélé, o gbọ́dọ̀ mọ̀ dújúdújú. Kò sí fún tó gbọ́dọ̀ wà nínú àwòdì rẹ̀ tí ìwọ ò gbọ́dọ̀ mọ̀. Kò sí fún tó wà nínú kọ̀lọ̀kọ̀lọ̀ táwòdì ò mọ̀. Bẹ́ẹ̀ ló ṣe yẹ kí ó rí fún ọkọ àtaya nígbà tá a wà lójú ọ̀nà. Kò ṣe pé a wọlé tán láṣẹ máa ṣe mo fi pé tí n bá fẹ́ máa change ẹ̀ ni, mo rò pé ó máa change ni. We are now 20 years in marriage, kò dẹ̀ change. Are you a changer? Are you God? Èéfín ni wà, o kì í ṣe magician, o kì í ṣe Ọlọ́run, o lágbára láti change anybody. Ìwọ ọkọ tó bá ti fẹ́ o ti fẹ́ nìyẹn, o lè change nǹkan kan. Gbàgbé ń pa máa lejú mọ́ máa ṣe kó o lè change anything. Gbogbo wa láti form. At the age of 5, Sigmund Freud propounded this theory. At the age of 5, a child is formed. It's not left for nature and nurture controversy. They will be conflicting. Nature is right present in the child. And the nurture surrounds the child, the environment, the teachers, the parents, the stakeholders. Wọ́n kàn máa yín gbàdo sẹ́yìn ìgbà ni ọmọ ti yan tó fẹ́ yà láti ọmọ ọdún 5 lọ́mọ ti yan tó fẹ́ yà. Ìgbìyànjú ló kù tó bí ń gbà. Àwọn olùkọ́, àwọn counseling psychologist, àwọn olùgbaninímọ̀ràn bíi tèmi yìí, ìgbìyànjú ló kù tọ́lọ́run bá ní ó gbọ́ fine. Tó bá dẹ̀ jẹ́ kejì náà, so be it. Ọmọ ti di tó fẹ́ di, ó ti degun ẹja ń tiẹ̀ nìyẹn. Wá fẹ́ ibi tí ìyá àti bàbá èèyàn ọkọ mi ṣe dé kí wá lè mi fẹ́ kọ́ ọkọ mi, mo fẹ́ change ẹ̀. Ó máa yé wa o. Mo gbàdúrà kó tètè yé wa ni. O ò lè change kankan mọ́. Nǹkan tó bá ti exhibit any strange behaviour. Once you've seen it before, o ti róko nkúnkún kó tó gbé pàṣẹ, you have noticed it in him. Start loving him from that weakness or weaknesses. Nothing will change o. If you look out for perfection, you can't see any perfect man, you can't see any perfect woman. Then ó ń parọ́ pọ̀, ṣùgbọ́n dá sí nǹkan míì, ọkọ̀ tí mọ́ ló nírọ́ fine. Ẹ já sáré lọ sójú ọjà lẹ́ẹ̀kan sí kó tó di pa padà. Ìrìn àjò ẹ̀mí alóyin ládùn yògbàyògbà pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí, you fit fly ló tó bẹ́ẹ̀.
láti di ẹ̀dá tuntun the new birth làkórí ìrìnàjò ẹ̀mí èyí sí Jerusalemu pẹ̀lú gbajúgbajà olórí ẹ̀mí nì Àjíǹrere Tọ́pẹ́ Àlàbí Monday ọjọ́ 17 sí Monday ọjọ́ 24 oṣù kẹwàá ọdún yìí láfi wà lórílẹ̀‐èdè Israeli tí ọ̀wàrà òjò iṣẹ́ ìyanu yóò sì máa rọ̀ sórí onípòjìpò nígbà tí evangelist Tọ́pẹ́ Àlàbí bá ń fi ohùn dídùn ara ìdòdò fa ọwọ́ Ọlọ́run wálẹ̀ ṣiṣẹ́ ìyanu ojú ẹsẹ̀ gbogbo ayé ló ti ń forúkọ sílẹ̀ ní wìtìwìtì ààyè díẹ̀ ló kù o ìwọ náà tètè yọjú sọ́fíìsì You Fit Fly ní Success House 7 Up Road Olúyọ̀lé Main Estate Ring Road Ìbàdàn tàbí ká pè 0901-111-1190 website youfitfly.com ìrìn àjò ẹ̀mí sórílẹ̀-èdè Israeli pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí wàá di ẹ̀dá tuntun. iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ti di bá mi lóde òní ẹ̀kọ́ tó yè kóró ti sáku ìmọ̀ tútọ́ ti di àfẹ́yìntẹ́gbọ́ aláré fi ṣọ àmọ́ àkókò ti tó báyìí kí ló pohùn dà kóníjó tíjó mọ́ láti bẹ̀rẹ̀ kọ́rọ̀ ìmọ̀ ọgbọ́n àti òye sì bẹ̀rẹ̀ sí ní jáde sétí gbọmọ aráyé nílé ẹ̀kọ́ Yes Media Academy òpó kan tá a dì mú iṣẹ́ kan tá a yàn láàyò ní ká ṣètò ẹ̀kọ́ tó yanrantí nípa iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìròyìn nílànà akọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú àwọn irinṣẹ́ tó làmìlaka àwọn ìlànà ètò ẹ̀kọ́ ní Yes Media Academy ní basic media class fáwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ master media class fáwọn akọ́ṣẹ́mọṣẹ́ media management class fáwọn ọ̀gá àgbà iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ executive class fáwọn ògbóhùnsáfẹ́gì tó fẹ́ nímọ̀ nípa iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ bẹ́ẹ̀ sì rí ta ti ṣètò Yes Media Academy radio níbi táwọn akẹ́kọ̀ọ́ yóò ti máa gbìyànjú ẹ̀kọ́ wọn ṣètò karòyìn ìgbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò ilé ẹ̀kọ́ náà láti darapọ̀ mọ́ Yes Media Academy tó ń ta àwọn àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ lè pè 0809-9902-666 tàbí 0902-9304-704 ẹ sì lè fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí wa ní yesmediaacademy@gmail.com bẹ́ẹ̀ sì rí ẹ lè kàn sí wa ní Yemi Sonde Media House Yemi Sonde Crescent Fẹ́lẹ́lẹ̀ Express Bus Stop Fẹ́lẹ́lẹ̀ Ìbàdàn ní Yes Media Academy wá kẹ́kọ̀ọ́ tó jọjú láti wọ àwọn akọ́ṣẹ́mọṣẹ́. olówó dàgó wọlé. Yes FM 101.7. so ti débẹ̀ polówó ọjà. débẹ̀ rí kẹ̀ ìyẹn gangan ló ṣokùnfà ìta ọjà ẹ̀ ìwọ kọjá débẹ̀ polówó ẹ̀ níbẹ̀ káwọn òpòyàn tó mọ quality kí wọ́n gbọ́ níbẹ̀ káwọn tí wọ́n bọ̀ rajà ó gbọ́ polówó ọjà rẹ̀ ńbẹ̀ aṣayede ní aṣẹ ìdùmarè ní Yes FM ayé òní ṣe nínú sọ́jà tó ń ta Yes FM ibẹ̀ lọ́jà tó ń ta ó ti mú Yes FM 101.7 Yes iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó mú Yes ìpolówó ọjà lọ́nà àbáyọ fẹsẹ̀kàndé Yes FM Yemi Sonde Crescent Fẹ́lẹ́lẹ̀ Express Bus Stop Ìbàdàn gbogbo tẹlẹgbẹdẹ bá fọwọ́ bà dídùn ló ń dùn. ẹ káàbọ̀ látòjú ọjà ẹ jẹ́ ká tún fi àkókò ìrànra wa létí pé ètò yìí The Couch with Dr. Bake counsels on 101.7 Yes FM ń fẹ́ onígbọ̀wọ́. We look out for sponsors on this program, The Couch with Dr. Bake counsels on 101.7 Yes FM. The Lord will help us all in Jesus' name, inshallah. Láṣẹ Ìdùmarè. Bí mo ṣe ń sọ lọ, mo ní pé kí study your partner. Whoever wants to be your wife, your future wife, whoever wants to be your future husband, while dating, while courting, study one another. Patiently observe his behaviours. Farabalẹ̀ láti wo àwọn ìhùwàsí rẹ̀. Can you live with him? Can you love him or her? Ṣé o lè nífẹ̀ẹ́ rẹ̀ títí ọjọ́ ayé rẹ̀? Ṣé ibi àwọn àṣìṣe kùdìẹ̀kudiẹ rẹ̀ yẹn ṣé o lè gbámọ́ra? Ṣé kò ní mú ẹ kórìíra rẹ̀ nígbà tó bá yá? Ṣé kìí ṣe pé ìfẹ́ ló rúbọ ẹ lójú? Ṣé o ti mọ ohun tó fẹ́ ní ayé rẹ̀ gangan? Ṣé kò ní sú ẹ láìpẹ́ pé ta ló ṣé ó dì mí lójú fẹ́ ẹ ni gan? Ṣé o fògùn fẹ́ mi ni àbí kí ni gbogbo rọ́bìṣì yìí? Ṣé ẹ ní fi ìjà yanjú ọ̀rọ̀? Ṣé ẹ lè fẹ́ra yín títí dọjọ́ alẹ́? Ṣé ẹni tó lè bá gbé títí láíláí ni àbẹ́ni tó lè bá gbé díẹ̀ tó kẹ́rù rẹ̀ létà? Ẹ jẹ́ ká wo gbogbo eléyìí. Do other people around you accept him or her? Táwọn tó súnmọ́ ẹ tán sọ̀rọ̀ àǹdí ẹ bá ti ń sọ pé bọ̀dá Fẹ́mi kí lẹ wá rí lára àǹtí yìí? Àbúrò ọkọ mi kan lọ bá ọkọ mi pé kí lẹ rí lára Bánkẹ́? Ṣé tòró nídìí? Ọkọ mi ní èmi ò wá mọ̀ yún o. Ṣé torí ó ṣe ẹ̀yìn bákan? Ọkọ mi ní mi mọ̀ yẹn o, mi mọ̀ ń pa ẹ̀, mo ṣáà láìkẹ́. Tó bá jẹ́ pé stature ló wò, tó bá jẹ́ pé rẹwà ló wò, ẹwà máa ń dágbére o. Tó bá jẹ́ pé Ọlọ́run fún ní ẹ̀bùn stature tó figure 8,
tó rí rùmúrùmú ọlọ́run ní jẹ́ kárí àtúnidá o àìsàn gan lè mú kí gbogbo nǹkan tá à ń wí kó ṣe páfe. Are you looking at her stature or is tall, is short, is this, is rich? Are you looking out for material things in your man or in your woman? Kí ló ń wò gan? Kí ló yẹ ká wò lára wọn? Ṣé nǹkan tó yẹ ká wò ni? Does it get along with your friends? Ṣé ọ̀rẹ́ lọ́kùnrin àti lóbìnrin tẹ́ fẹ́ fẹ́ra yín? Ṣé àwọn ọ̀rẹ́ ẹ ṣé wọ́n tẹ́wọ́ gbà á? Ṣé kìí ṣe pé táwọn ọ̀rẹ́ ẹ bá ti dé lá máa rún mú pọ̀ mi fẹ́ rí ẹ pẹ̀lú gẹ̀ yẹn mọ́ mo sọ fún ẹ. Bóyá tó pọ̀ ọ̀rẹ́ yẹn ń takò ẹ̀ gidi. Tí yẹn sọ pé kí ni mo lè fẹ́ òfò rẹ̀ wa ò wọ́ tẹ̀. What are your friends feeling about him or her? Kí ni àwọn ọ̀rẹ́ ẹ ń sọ? What are the comments? You cannot shun all these comments because it has to do with external and internal assessment of whoever you want to settle down with. Ìwọ ni kọ́kọ́ ló máa dá lójú ẹ̀, ó gbọ́dọ̀ dá lójú àwọn tó yí ẹ ká. There should be wide acceptability of whoever you want to settle down with in marriage. Gbogbo ìgbà tó bá dẹ̀ ti ń fi red flag hàn kó o má sọ pé ẹni tí màá fẹ́ nìyẹn kó o ránṣan kó o rán kankan rárá kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n máa fèyí ṣe lọ lórí ètò yìí torí kì í dùn kó pọ̀ ṣéun báyìí náà ni ọbẹ̀ oge. Gbogbo ìgbà tẹ́ bá ṣetán àti ṣe onígbọ̀wọ́ The Couch with Dr. Banker Counsels on 101.7 Yes FM. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó já sọ́dọ̀ mi lélẹ́yìí ẹ lè pè mí nígbàkúùgbà 08069699013. Ẹ tún lè WhatsApp mi, ẹ lè pè mí ní ẹ lè chat mi lórí WhatsApp pẹ̀lú the same number 08069699013. Bákan náà ni ẹ tún lè rí mi ní social media. Àwọn handles mi remains Dr. Banker Counsels, be it on Facebook, on YouTube, on Twitter and Instagram. Káfíńre pàdé o, ó dìgbà kan ná, ó dàbọ̀. 101.7 Yes FM for quality radio programming.